dúró ní ìsìn kan kí ló wá fẹ́ ṣẹlẹ̀ o. ìwọ pa bàbá mi. ọ̀pá bàbá mi. orí ẹ lọ bàjẹ́. a kí gbogbo àwa tí a ti bá wa wo Okoko onílé iná apá kejì. A rí wípé a kọ́ ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ nínú eré náà. aṣọ pupa kì í tó kú wọ̀sà aṣọ pupa bọ́sì aṣọ pupa bọ́bẹ̀ lọ́dọ̀ mi. àwọn ọmọ ọ̀rọ̀ fẹ́ wọlé yọ́yọ́ tí mo kóra mi sí obìnrin náà ló kó mi sí. Iwájú ò ṣe lọ bẹ́ẹ̀ ni ẹ̀yìn kò ṣe padà sí. Ṣé kí á ní kí Okoko padà sínú ayé kí ó wá lọ kú ni ló mú kí Okoko gbà láti di àna ẹbọra inú igi òjijì. ọ̀daràn sí wàhálà òjì báyìí. wàhálà kan kò dé wo bọ́pẹ̀lẹ̀ bá dàkún délẹ̀ táyé tọ̀hún ní fáńrí tó bá wá ní òní ṣe nǹkan tẹ́gbọ́n mi ni kò ṣe àgbákò tí ń dúró dé ọ̀tá ojú yìí tó lé ọdẹ bì lọ. bó ti jẹ́ lọ. Ọba rẹ́ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba kò ṣe má jẹ́ bẹ́ẹ̀ ni odò ọba kò ṣe rọ́lù. Ojú àwọn arẹwà náà dàbí ẹyẹ ẹnẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀rù ń ba Okoko nítorí ojú àwọn ọmọbìnrin náà kò mú ẹ̀rín dání rárá. ta ló yẹ kó mú nínú àwọn méjèèjì àbúrò mi ni Sùújù bàbá wa ní ká tò bó ṣe yẹ ká tò èmi ló yẹ ṣáájú ẹ̀ lọ́kàn fún di èyí èmi ló mú. Níwọ̀n ìgbà tí Okoko ti gbà láti fẹ́ ọ̀kan nínú àwọn ọmọdébìnrin inú igi náà, ǹjẹ́ Okoko lè fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé bí? òrọ́fọ́rọ́fọ́ ẹ̀yà àbíyẹ̀wà àdàbà ṣùṣù ẹ̀yẹ ìrẹ́kúre ejò ńlá ní kọ́lá àgbàlagbà wọ́sà adé fún ọ níwòye aṣọṣẹ lọ́jọ́ tí wọ́n ń sunkún ara wọn kò dá ara wọn kò lé ara wọn rí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bí igbá epo. Ẹni tí a ò lè dámú yóò dá kí a farú ẹni bẹ́ẹ̀ lé Elédùà lọ́wọ́ kó bá wa ṣèdájọ́ irú ẹni bẹ́ẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀ àjẹkún ìyà ni irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ. ló ṣe gbé màmá kan mọ́lé. mo wá pa ọ́ ni. owó pátá ni. bẹ́ẹ̀ ni. ikú àgbọ̀dọ̀ palẹ̀ ilẹ̀ ni ó tẹ̀. fún òun ní tàlàpà. ìgbè fún ẹgbẹ́ ní bẹ́lẹ́rọ̀ rẹ kókó dúró. ó domi máa. èmi ni ìkòkò sí máa. Bákan náà àwọn Yorùbá ló ní ọmọ ọlọ́mọ láàrin níṣẹ́ dé tòrótòró. Èyí pé àwa ọ̀dọ́ ìwòyí sí àkíyèsí kí a yéé máa fi ẹsẹ̀ gbá títì kiri láì ní iṣẹ́ kan pàtó tí à ń ṣe. ṣe é rí tí ọ̀gẹ̀dẹ̀ tí mẹ́lẹ̀ ẹ bá ń gbé lọ gbúwárìrì ẹ sì máa bẹ̀ ẹ bò mọ́lẹ̀ mẹ́. a kì í bá padà lọ́rùn rẹ̀ sí. Ǹjẹ́ àdéhùn tí Okoko ṣe fún ẹbọra inú igi, ǹjẹ́ ó lè mú àdéhùn náà ṣẹ bí? A ó mọ̀ láìpẹ́. Bákan náà, ǹjẹ́ ìjà wáyé láàrin Okoko àti ẹbọra inú igi? A ó mọ ohun tí ó ṣẹlẹ̀ láàrin wọn. ó kàn jẹ́ pé ìwọ náà ó fi kankan ó fi dì. mo ṣetán o mo ṣetán torí nígbà tẹ́ ti gbà láti ràn mí lọ́wọ́ kí ni mo dúró dè kí n tẹ́ ẹ fẹ́ kí n fi dì ká ní pé tí mo ní lọ́wọ́ ni kò burú màá ṣe é. ó ní lọ. Ní ilẹ̀ Yorùbá, ọkọ ni aláṣẹ ilé láàrin ọkọ àti ìyàwó. Ṣùgbọ́n ṣé ẹ̀yin lérò pé Okoko lè jẹ́ aláṣẹ lórí ọmọbìnrin yìí nítorí wípé owó á máa gún ni bẹ́ẹ̀ ni agbára á sì máa gùn yẹn. wúlà lọkọ rẹ pa làwòdì ń gbòòrò mọ tìjẹ ẹkú kùlẹ̀lẹ̀ ó yá gbé wọn pa